about your book, please. But mo ń try láti ṣe second edition. So mechanics of Ifá divination system. So basically nǹkan tó wà ń pa ẹ̀ náà ni pé Ifá ní different sorts of information, cultural information wà ń bẹ̀. Gbogbo àṣà àti ṣe ilẹ̀ Yorùbá inú Ifá ló wà. So cultural information wà ń bẹ̀, but technological information náà tó wà ń bẹ̀. So technological information ni a lot of people ni wọ́n mọ̀. Ẹlòmíì ṣe máa wọ́n èèyàn wa àwọn tó ń sọ Ifá fún wọn ní ẹlòmíì rò pé Ifá gan òrìṣà ni. Ó rò pé Ifá pé ẹ̀sìn or something. Wọ́n ṣáà máa ń sọ oríṣiríṣi. So technological information tó wà nínú Ifá. Irú babaláwo ń sìn tó bá ń lo ikín, wọ́n understand binary logic. Wọ́n dẹ̀ ń ṣe binary computation tó máa ń lo ikín. Tó máa ń lo ọ̀pẹ̀lẹ̀, wọ́n understand quantum logic. Wọ́n dẹ̀ ń lo quantum computation. So but àwọn máa ń lo àwọn ń ṣe intuitively ni. Because ìgbà míì wà jẹ́ pé èèyàn kàn máa ń ṣe nǹkan, èèyàn lè má really mọ theory tó ń guide nǹkan tí èèyàn ń ṣe, but tí èèyàn bá ń get result nǹkan tó matter náà nìyẹn. So but fún àwọn Gen Z lénìí pé okay ká bring kàn máa ń most of them kí la lè fi ṣe Ifá ṣe lénìí gbà wo àwọn bí àwọn wà interested nínú the cultural information àti the divination aspect. So a ní okay ẹ jẹ́ ká mú àwọn technological information àtàwọn natural philosophy tó wà nínú Ifá ká combine it so àwọn yẹn máa understand it. So Ifá ó ní hierarchy bá ṣe mọ̀. Hierarchy yẹn ni wọ́n máa ń lò tó máa táwọn babaláwo bá ń dá Ifá. Ó dẹ̀ ní ó ní ojú odù, ó dẹ̀ ní àpólà odù. Ojú odù yẹn ni pé ẹsẹ̀ méjèèjì ó wà symmetrical. So tẹ́ bá ṣe transpose, tẹ́ bá flip ẹ̀ nísìnyí ká sọ pé à ń sọ èjì ògbè tó jẹ́ ògbè méjì, ògbè lọ́tún ògbè lósì. Tẹ́ bá flip ẹ̀, tẹ́ bá ṣe transpose, ẹsẹ̀ ọ̀tún yẹn àti ẹsẹ̀ òsì sì máa stand bó ṣe wà náà so because identical ni àwọn méjèèjì. So yẹn náà ń pè ní 16 àwọn yẹn ló dẹ̀ wà. Then 240 àwọn àpólà odù. Irú ògbè ọ̀yẹ̀kú sìn, ògbè lọ́tún ọ̀yẹ̀kú lósì. Tẹ́ bá flip ẹ̀, ó máa di ọ̀yẹ̀kú ògbè. That means ó máa di ọ̀yẹ̀kú lọ́tún. So ó ti change ẹ ti reverse ẹ̀. Ìtọ́nà ni àwọn yẹn wọ́n wà asymmetrical, àwọn yẹn náà ń pè ní àpólà. But tí wọ́n bá wo bí wọ́n ṣe set àwọn kìíní yẹn up, tí tá bá wò pé òkè ìwé ni wọ́n, ẹ bá nínú ògbè tí a bá sọ pé òkè ògbè ìwé ni, ó ní 31 chapters. Ọ̀yẹ̀kú ó ní 29 chapters. Tẹ́ bá wo àwọn kìíní all the way to Ọ̀fun, ẹ máa rí pé decreasing order of 2 ni. So Ifá ó wà consistent with the concept of binary, which is base 2. Ẹsẹ̀ méjì ló ní, ẹsẹ̀ ọ̀tún ẹsẹ̀ òsì. Ó dẹ̀ ní 2 markings, the single vertical mark and the double vertical mark. So àwọn 2 markings ẹ tẹ́ bá ń combine ẹ opposite ni wọ́n. So in terms of binary, the single one here is binary 0. Ní decimal 0 nìyẹn. 0 dẹ̀ ní even number ni. The double lines here ní binary decimal 1. 1 ní odd number ni. Tẹ́ bá ń combine opposite, ẹ máa generate infinite series. Ó dàbí tọkùnrin àti obìnrin sì tó máa ń bára wọn sùn, tó ń copulate. Wọ́n máa bímọ, wọ́n máa rẹ̀ sí. So it's the same concept náà nínú Ifá. Opposite ló máa ń create infinite series nílé ayé. So because ilé ayé bá ṣe mọ̀ tibitire nílé ayé, tibitire ìjíwápọ̀. So Ifá wà consistent with that order of 2, base 2 ni. Nǹkan tẹ̀mí ni ti one of the beauties nípa Ifá nìyẹn. So nípa ìdáfá tẹ́ bá ń lo ikin, tẹ́ bá ń lo ikin sìn, èèyàn máa try láti computation ni, because tí babaláwo tó bá ku ikin méjì ní apá òsì yẹn, wọ́n máa tẹ ẹyọkan. Tó bá kọ ẹyọkan, wọ́n máa tẹ méjì. So that's very simple computation náà ń ṣe ń bẹ̀. So
computation wọ́n fẹ́ fi create àwọn odù yẹn ni àwọn odù yẹn wọ́n ní pattern wọ́n ní binary code tí wọ́n follow binary code yẹn lè máa fi access àwọn data bí wọ́n sì lè tẹ èjì ògbè ní information tó pọ̀ lọ rẹpẹtẹ ó ní different verses tó wà nínú ẹ̀ so wọ́n máa ń fi àwọn code yẹn láti address odù tí wọ́n bá ń fẹ́ so ìkíni yẹn but ọ̀pẹ̀lẹ̀ ń tiẹ̀ ọ̀pẹ̀lẹ̀ tiẹ̀ ní láti go 8 times so ìkín ó wà more robust ju ọ̀pẹ̀lẹ̀ lọ but process tẹ́ fi máa create odù ó wà longer ọ̀pẹ̀lẹ̀ chain òun tẹ́ bá ti jù tẹ́ bá ti slam ẹ̀ mọ́lẹ̀ tẹ́ ti tọ̀sẹ̀ ó máa fún yín láwọn code yẹn directly ni so ní orí inú ọ̀pẹ̀lẹ̀ you get 8 tokens wà ń bẹ̀ and each token only 2 sides tó ní convex and concave side so convex side yẹn only single which is 0 concave side ní double which is 1 so and the 2 sides wọ́n wà equal probable tẹ kí babaláwo tó jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ wọn ò mọ odù tó máa jáde until tó má tó jọ mọ́lẹ̀ ó ní odù yẹn tó máa appear so nínú quantum process ìyẹn náà ń pè ní superposition so each token yẹn ó ní wọ́n ń pè ní superposition nínú quantum process nínú quantum physics so each token yẹn ó ní wọ́n ń pè ní superposition so tẹ́ bá ti toss ẹ̀ mọ́lẹ̀ tẹ́ bá ti jù tó yẹ pé àwọn odù yẹn wá jáde ìyẹn náà ń pè ní the collapse of the wave function or decoherence nínú quantum process kí babaláwo tó jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ tó máa ń hold ìkín yẹn tó máa ń hold ọ̀pẹ̀lẹ̀ yẹn kò sí babaláwo tó lè sọ pé odù tó máa jáde until tó máa tó slam ẹ̀ so decoherence yẹn òun ló máa ń break superposition because tẹ́ bá mú dání gbogbo àwọn tokens ẹ̀ wọ́n wà in a superposed state gbà tẹ́ bá jù mọ́lẹ̀ lẹ́ máa break superposition ló máa fún odù yẹn máa emerge odù yẹn lẹ́ máa fi lẹ́ máa fi access àwọn data tó wà nínú odù fá tó bá emerge so then ìbòlílé yẹn òun lẹ́ máa fi go into specific of things nísìnyí tó bá pé wọ́n lọ dá fancy náà sọ pé okay o irú ẹbọ wo ni kí onítọ̀hún rú ṣé èṣù ni kí wọ́n rúbọ fún ni àbí Ṣàngó so wọ́n máa label láti béèrè wọ́n máa jẹ́ yes or no question ni so everything in Ifá is based to is binary it's digital so it's yes no so wọ́n máa label láti answer àwọn questions yẹn very irú ẹ̀ náà la dẹ̀ ń lò lẹ́yìn nínú machine learning tí àwọn tìgbàlódé máa ń lò so àwa ti ń ṣe tipẹ́ so ibẹ̀ láti wá mọ̀ pé ìkín bí kín ṣe máa ń compute ó máa ń compute bí general purpose computer tá a máa ń lò nsìn tá à ń lò lẹ́nìí because àwọn òyìnbó wọ́n ṣì ń work on the quantum computer wọn tí ní breakthrough nínú quantum so but bí ọ̀pẹ̀lẹ̀ ṣe máa ń compute bẹ́ẹ̀ gangan ni quantum computer ṣe máa ń compute so each token tó wà nínú ọ̀pẹ̀lẹ̀ yẹn ó ní àwọn òyìnbó ń pè ní qubit so irú ọ̀pẹ̀lẹ̀ kan sì ó ní 8 qubits so ó dẹ̀ ní 2 to the 8 which is 256 quantum states so bí yẹn ṣe lọ nìyẹn so then nínú ìwé yẹn mo sọ bẹ́ẹ̀ so ẹsẹ̀ odù kọ̀ọ̀kan yẹn ẹsẹ̀ ọ̀tún àti ẹsẹ̀ òsì wọn làwọn òyìnbó nínú computer science wọ́n ń pè ní hexadecimal number so nísìnyí tàbá ní àpólà odù tí èèyàn ní bóyá ògbè ọ̀yẹ̀kú ògbè lọ́tún ọ̀yẹ̀kú lósì ìyẹn ògbè yẹn hexadecimal ni ọ̀yẹ̀kú náà hexadecimal ni so those are 2 hexadecimal numbers tí wọ́n are combined in space so then mo dẹ̀ sọ bí èèyàn ṣe lè lo Ifá
divination system láti encrypt data. ṣe mọ̀ pé gbogbo àwọn characters tó wà lórí keyboard wa gbogbo ẹ̀ add up to from capital A, small letter A, from equal sign, gbogbo ẹ̀ tó ṣàwà lórí keyboard tẹ́rí yẹn 256 ní gbogbo ẹ̀ odù ifá náà 256 ni. So because of that èèyàn lè fi encrypt data. So báwo ni simple way tí wọ́n fi encrypt data? Ẹ ní message tẹ́ fẹ́ send, ẹ máa generate random code. èèyàn dẹ̀ lè lo àtijọ́ka lè lo odù ifá láti generate random code. tẹ́ bá ti generate odù ifá kan, ẹ máa fi key yẹn, ẹ máa fi encrypt data. ó máa fún yín ní nǹkan pè ní ciphertext. Ciphertext yẹn pé ó wà scrambled, ẹ lè decode ẹ̀. So tí receiver yẹn bá ti wá gba ciphertext yẹn lòun máa rí, ó máa apply key yẹn again. So ó máa fún ní message yẹn on the other end. So simple way láti encrypt data using Ifá divination system. Then èèyàn lè fi behaviour bí wọ́n ṣe ń generate àwọn random codes yẹn, èèyàn lè fi understand behaviour complex system. So yẹn gan ni mò ń work on now ní second edition mo fẹ́ ṣe, which is that ṣẹ́rí gbogbo nǹkan tó complex ilé ayé yìí comes from something that's very simple. So and this one is kind of philosophical. Anytime tó bá ti rí nǹkan tó complex, ẹ má look for complex solution, ẹ̀yẹn look for simple solution, because it's from aggregation of simple things òun ló create that complex thing tẹ́ ẹ̀ rí yẹn. So màá dẹ̀ fún yín ní one example. tẹ́ bá fẹ́ báwo la ṣe lè lo Ifá láti understand complex system. ẹ imagine kí ṣẹ̀wẹ̀ ká sọ pé Ifá ó ní ẹsẹ̀ méjì, ó lẹ́ ẹsẹ̀ ọ̀tún àti ẹsẹ̀ òsì. kẹ wá sọ pé ẹsẹ̀ ọ̀tún yẹn ó jẹ́ node ní space. kẹ imagine a space maybe bí paper like a graph. Kí ẹsẹ̀ ògbè kó jẹ́ node in space. Kí ọ̀yẹ̀kú because à ń sọ pa ògbè ọ̀yẹ̀kú. So kí yẹn wá ní kó jẹ́ bí straight line. So point A ó jẹ́ ògbè, point B ó jẹ́ ọ̀yẹ̀kú. So kẹtún wá kíyàn tó ju ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ one more time, kó wá fún yàn ní ìwòrí ògbè, ìwòrí lọ́tún, ògbè lósì. ṣe pé the first node tó jẹ́ ògbè yẹn àti the second ìwòrí ògbè tẹ́ generate sí, ògbè méjèèjì yẹn máa connect in space. But ìwòrí the first time tẹ́ ṣe generate ẹ̀ òun ṣì máa hang in space. ẹ wá imagine kíyàn throw ọ̀pẹ̀lẹ̀ báyẹn bóyá one billion times. Kẹ throw ẹ̀, kẹ máa throw ẹ̀, kẹ máa connect ẹ̀, kẹ máa connect bó ṣe ń àwọn ẹsẹ̀ yẹn, kẹ máa connect mọ́ra wọn ní space. By the time tẹ́ bá program computer láti ṣe, ẹ máa rí pé a complex web of nodes ó ti máa wà formed. Gbogbo àwọn kan máa connect ní space, àwọn mìíràn ò ní connect, but a complex node wọ́n máa wà formed in space. Ìyẹn nínú quantum náà ń pè ní entanglement. Wípé everything ní ilé ayé wà connected, and gbogbo universe tá a rí yẹn tó jẹ́ pé trillions of universe tó jẹ́ pé tẹ́ bá wo picture tí telescope tí wọ́n send sí space tó take of observable universe, ẹ máa rí gbogbo àwọn nodes yẹn, àwọn stars, gbogbo wọn ṣe connect mọ́ra wọn. The same way yẹn náà ni ẹ lè lo Ifá láti understand bí even the universe mo ṣe wà formed, because universe is a complex system. Ẹ lè fi understand fluid dynamics, anything tó bá complex ẹ lè fi understand ẹ lè fi understand train networks, which is that nǹkan tó simple usually wọ́n kàn máa follow simple rules, wọ́n dẹ̀ máa connect in space. Àwọn nodes from connection yẹn ìyẹn náà ń pè ní entanglement. So the philosophical implication yẹn ni pé ṣe àwọn pé táwọn èèyàn máa ń sọ pa God, wọ́n á ní God is almighty, is this pé wọ́n ò rí God rí, but the reason wọ́n fi wò pé God is almighty and very complex ni pé wọ́n ń wo ilé ayé nìkan gan náà ń wò. Most of them they just look at this
world wọ́n wò wípé àyìn tó dá gbolé ayé tó dá igi tó dá àwọn ẹranko tí ó wà complex yìí tí ó dẹ̀ wípé ilé ayé yìí kékeré yìí ilé ayé tẹ̀sùn pọ̀ lọ rẹpẹtẹ trillions of ilé ayé wà ló pọ̀ lọ rẹpẹtẹ tí wọ́n ti ẹ̀ mọ̀ tí wọ́n wà tó ṣàpọ̀ lọ in out of space. Àwọn èèyàn wò pé nǹkan tó lè create kinní yẹn bó ṣe wà yẹn nǹkan yẹn gbọ́dọ̀ wà mighty ó gbọ́dọ̀ wà mightier than even the universe itself. But mistake tí wọ́n ṣe ni pé kò ṣe philosophically kò ṣe bí nǹkan ṣe rí nìyẹn. Based on nǹkan tí a kà sílẹ̀ yẹn pé nǹkan tó simple ló ń create nǹkan tó complex. Gbogbo ẹsẹ̀ odù Ifá tẹ̀rí yẹn it's from two, the vertical and the double ni wọ́n combine. Ìgbà tí wọ́n kò combine ara wọn to be 16. From the 16 yẹn ní láti from the 16 ẹ lè create the remaining 240. Ẹ kàn máa change àwọn ẹsẹ̀ yẹn ẹ máa connect ẹ máa ṣe mọ̀ nísìn èjì ògbè lọ́tún ògbè lósì ẹ máa combine ògbè ọ̀tún yẹn ẹ máa combine mọ́ ọ̀yẹ̀kú ó máa fún yín ní ọ̀yẹ̀kú ògbè. Tẹ́ bá tún reverse ẹ máa fún ní ògbè ọ̀yẹ̀kú. On and on like that ìyẹn lè fi máa create the 240 tó máa fún yín ní 256. So it's from 2 ẹ create 16 initially and then from the 16 ẹ wá create 256. So nǹkan tí mò ń sọ in essence ni pé gbogbo nǹkan tó bá complex nínú nǹkan tó simple ló ti yọ wá. So bí bó ṣe rí nìyẹn. So tó ń pè ní God tí wọ́n rí yẹn might be the smallest unit of matter, the smallest thing tó kéré jù in the universe. Ó lè jẹ́ òun ni God tí wọ́n sọ yẹn tó wá aggregate rẹ̀ over trillions of years to have to create this complex system that rí. But àwa èèyàn because nǹkan tí yẹn kíní tí mo sọ yẹn ó wà counterintuitive. So tí nǹkan bá ti tóbi àbílẹ̀ pé nǹkan tó máa create nǹkan tó tóbi yẹn gbọ́dọ̀ tún tóbi ju nǹkan tó create lọ. But that's not always true. Gbogbo nǹkan tó tóbi ó wá látara nǹkan tó kéré tí wọ́n follow simple rules wọ́n dẹ̀ aggregate ara wọn over time. Ó lè jẹ́ 1 billion years ó lè jẹ́ 10 trillion years tó ti aggregate ara wọn ń combine. Ìtorí ẹ̀ ni mo sọ pé tẹ bá ń ju ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ tí ẹ̀ dẹ̀ ń plot ẹ̀ mo ṣe sọ yẹn the nodes àwọn ẹsẹ̀ yẹn kẹ sọ the straight line kó jẹ́ nodes in space kẹ wọ́n máa combine wọn combine wọn. Tẹ bá ṣe over 1 trillion times ẹ lè program kọ̀ọ̀tà láti ṣe ẹ máa rí nǹkan tẹ máa rí ẹ máa rí the universe itself. So the orientation àwọn ẹsẹ̀ odù Ifá yẹn in space tó jẹ́ àwọn nodes yẹn ìyẹn ni wọ́n ń pè ní entanglement nínú quantum process. So tẹ bá fẹ́ kọ́ ọmọ ní physics especially quantum physics quantum computation tẹ bá ti ṣe pé again ṣe pé foundation yẹn bó ṣe kọ́ bí wọ́n ṣe kọ́ ọmọ ọdún mẹ́fà àwọn ọmọ babaláwo wọ́n ń ṣe nǹkan tá à ń sọ everyday àwọn ọmọ ìkéré tó jẹ́ àwọn ọmọ age but wọ́n ń ṣe intuitively ní ẹ wá imagine ọmọ babaláwo tẹ bá lọ ẹ tó bá ti lọ tẹfá tó bá ti dáfá ẹ máa rí especially tó máa ń lébò tó máa yẹ wọ́n kọ́ máa bẹ̀rẹ̀ wọ́n kọ́ máa lo ikín tó bá yá tó máa ń fẹ́ wọ́n máa lébò wọ́n máa lo ọ̀pẹ̀lẹ̀. Ẹ máa ráwọn ọmọ yẹn wọ́n ti mọ wọn ò ní tí bàbá wo ní ti parí ọwọ́ yẹn tán wọ́n ti máa sọ ìbò wọ́n ti máa sọ ìbò tẹ́ máa fi sílẹ̀ wọ́n ti sọ ọwọ́ tẹ́ máa fi sílẹ̀ bóyá ọwọ́ ọ̀tún ni ọwọ́ òsì wọn kò ní láti parí process yẹn tó máa ń lo ikín wọn ò ní láti parí ẹ̀ wọ́n á ti sọ fún yín pé apá ọ̀tún ní kẹ́ jù sílẹ̀ apá òsì ní kẹ́ jù sílẹ̀ ire ní fásọ yẹn. So wọ́n ti mọ̀ wọ́n ti observe it many times. But ẹ wá imagine àwọn ọmọ yẹn sìn wọ́n ti ní foundation yẹn kí èèyàn wá kọ́ wọn níyì. Báwo àwọn yẹn ṣe ní gùn nínú computer nínú computer science báwo náà ṣe ní gùn nínú physics because hardcore physics làwọn ancestors wa ń ṣe àwọn kan ń ṣe intuitively ni. Èèyàn ní láti mọ theory tó wà behind irin iron kí àwọn alágbẹ̀dẹ kan tó máa ṣàgbẹ̀ kan ṣe irin wọ́n ń ṣe máa ń irin la fi ń ṣọkọ́ ṣàdá. Àwọn ọmọ tó lọ ṣe mechanical engineering ní Nàìjíríà wọn ò ní blast furnace wọn kò sẹ́
kò séèyàn kan tó mi ò mọ̀ ní tó lọ sí Ọbáfẹ́mi tó lè ṣe blast furnace. Àwọn ancestors wa tí wọ́n dẹ̀ lọ sí Ifẹ̀, tí wọ́n lọ sí UI, tí wọ́n lọ Cambridge, wọ́n ṣe traditional blast furnace, nǹkan táwọn alágbẹ̀dẹ ń lò nìyẹn, tí wọ́n dẹ̀ fi ń ṣe irin, tí wọ́n fi ń ṣe ọkọ́, tí wọ́n fi ń ṣàdá. You get? But wọ́n ń ṣe intuitively ni wọ́n lọ jókòó sínú classroom kan máa sọ ń pa kinní kan stress on materials ìgbà wọ́n through observation and trial and error. Ìgbà tí èèyàn máa ń ṣe nǹkan over and over and over, wọ́n mọ̀ pé òkè má ṣe yìí mọ́ ṣe yẹn, you know. So bí kinní yẹn ṣe wà nìyẹn. So nǹkan tá a fi ń advocate pé gbogbo ìmọ̀lẹ̀ Yorùbá inú Ifá ló wà from the beginning of time, inú Ifá ló wà tó dẹ̀ strong. Now the same Ifá yẹn ni kọ́ àwọn ọmọ ní elementary school, kọ́ wọn ní high school, kọ́ wọn ní college. You get? So wọ́n set wa up for failure ni, bẹ́ẹ̀ ṣe máa kọ́ wọn ní IRK, ẹ máa kọ́ wọn ní CRK. Àwọn teachings tí ó yẹ pé wọn ní any substance, no substance whatsoever, wọn anything nínú. You get? So it's disheartening. But with this renaissance, everybody wake up and bring our èèyàn back, everything might change. So then with the book, àwọn tó bá lè kọ̀wé kí wọ́n kọ, you know, anything tó bá mọ̀ nípa ìṣẹ̀ṣe, just write. I co-authored another book, Ifá Psychology. Ọmọ Ẹdó gan ló kọ bọ̀ ilẹ̀ Yorùbá ní oníṣẹ̀ṣe ní yellow olókùn priestess ní ilẹ̀ Yorùbá ló ti grow, ó gbọ́ Yorùbá dáadáa, ó dẹ̀ gbà fún ìṣẹ̀ṣe dáadáa. Èmi àti àjọ co-author ìwé yẹn. I learn a lot nínú ìwé yẹn, Ifá Psychology. So ó ní inú ẹ̀ mo ti mọ̀ pé tí èèyàn bá lọ dáfá, tí message tí Ifá kọ́kọ́ máa fún ẹ ó máa wà broad. Ìwọ ni wàá máa narrow ẹ̀ down, wàá máa béèrè question pé irú eré wo lẹ́ ń sọ o, ṣé eré gbogbo ni eré gbá ìgbà lóyún wọn sọ eré làwọn rí, òkè ó ti kúrò mẹ́ni. No, irú eré wo lẹ rí? So wọ́n máa bẹ probe ẹ̀, you know, machine learning, computation, inú ìwé ẹ̀ mo ti learn, you know. So ẹ tó bá ní knowledge, ẹ tó ní knowledge nípa ìṣẹ̀ṣe, kí wọ́n kọ nǹkan tó bá lè kọ, wọ́n kọ sílẹ̀, wọ́n máa ní time kọ sílẹ̀. Tó bá ní time, tó wọ́n ní intuition fún nǹkan kan, kí wọ́n collaborate mẹ́lòmíì, tó bá ní time, wọ́n jọ kọ́, wọ́n jọ publish ẹ̀. I need the literature nílẹ̀ Yorùbá. So nǹkan tí ìwé yẹn wà all about nìyẹn, you know, ó wà about just the technological information tó wà nínú Ifá, and a little bit about you know, natural philosophy nínú Ifá. Wọ́n ní chapter 1, nǹkan tí mo fi bẹ̀rẹ̀ chapter 1 yẹn ni pé mo máa notice from my interaction pẹ̀lú àwọn Gen Z, àwọn ọmọ kékeré, wọn ò mọ bí knowledge ṣe máa ń flow, wọn ò mọ bí knowledge ṣe máa ń evolve. Àwọn kan rò pé àwọn Einstein, wọ́n kàn jíjọ́ kan gbáàs, wọ́n kàn come into knowledge. Yeah, wọ́n wà gifted, èèyàn máa wà gifted báyẹn, èèyàn máa wà gifted jura wọn lọ. Ó dàbí babaláwo náà, àwọn babaláwo míì wà tí wọ́n ní, tí wọ́n pé àwọn ìmọ̀lẹ̀ wọ́n gbé ìmọ̀ fún wọn dẹ̀ ní láti stress ara wọn lọ títí. Ṣé get? Life máa ń rí báyẹn. But Newton kò jíjọ́ kan wípé knowledge ó kàn jábọ́ sí ní lab. No, knowledge tó ti wà tẹ́lẹ̀ ni wọ́n ń build pẹ̀lú. Níbo dẹ̀ báwo ni knowledge máa ń flow? Knowledge máa ń flow from environment èèyàn ni. Environment, that's why pé àwọn people wọ́n fẹ́ disconnect wa from our environment, from our roots, from our culture. Environment èèyàn ó ló máa ń shape bí èèyàn ṣe máa ronú, ó ló máa ń shape psychology èèyàn. And psychology èèyàn yẹn ó ló máa ń shape àwọn stories tí èèyàn máa compile nípa ara wa. Because psychology ó máa combine with your ecology. That means the relationship tí wọ́n bá ní pẹ̀lú àwọn plants àti àwọn animals tó bá wà ní society èèyàn, ìyẹn ló máa shape àwọn stories. Ṣé mọ̀, nílẹ̀ Yorùbá àgbà yẹn la fi ń develop àwọn story nípa Ìjàpá Yáníbo, nítorí pé àwọn ọlọ́dẹ wọn máa lọ sínú igbó bí ògbójú ọdẹ nínú igbó, Orúnmọlẹ̀, Kàkó, Níkùn, gbogbo àwọn interactions yẹn tí wọ́n bá ní nínú environment èèyàn based on ecology èèyàn ni wọ́n máa fi develop àwọn myth tí wọ́n máa sọ. Àwọn myth yẹn ní
àwọn ló máa shape àwọn metaphysics èèyàn bí àwọn concept bí concept orí àkúnlẹ̀yàn àyànmọ́. So metaphysics èèyàn ló máa shape moral philosophy èèyàn. Moral philosophy ó máa shape law, àwọn òfin tí wọ́n máa gbé sílẹ̀ nílùú yẹn. Then òun náà ló máa shape spiritual philosophy èèyàn. Then òun ló tún máa bí àwọn ìmọ̀lẹ̀ wa, àwọn òrìṣà gbogbo ẹ̀. Then ó máa shape natural philosophy àwọn èèyàn. Kí dẹ̀ ní natural philosophy wà nílẹ̀ Yorùbá tibitire èjìwapọ̀. So natural philosophy yẹn òun ló máa shape science àti technology tẹ́ bá ní. Màá sọ story kan. Story yẹn ó bẹ̀rẹ̀ láti orí myth or legend. Story yẹn dẹ̀ ní òun ló evolve sí philosophy, natural philosophy tibitire èjìwapọ̀. Story yẹn ó ní ṣe pẹ̀lú èṣù. Àwọn ọ̀rẹ́ méjì kan wà, wọ́n ní 2 farms. Ọ̀rẹ́ kan ó ń farm ní apá ọ̀tún, ọ̀rẹ́ kan ó ń farm lápá òsì. Ọ̀nà kan tóró kan gba àárín àwọn field àwọn méjèèjì tó ti ń farm. Èṣù wá gbà kọjá, èṣù dé fìlà ẹ̀ ó red, ó pupa lápá kan, ó dúdú lápá kejì. So èṣù bàbá rìn kúrò mẹ́. Àwọn ọ̀rẹ́ méjì ò rí bàbá àgbàlagbà tó kọjá yẹn, fìlà pupa ló mà dé. Ọ̀rẹ́ tó wà lápá ọ̀tún ló sọ yẹn. Ìkejì ní mo rí bàbá yẹn but ó ṣọ́ ẹ pé fìlà pupa nìyẹn, fìlà dúdú ni o. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí jà nìyẹn, wọ́n bára wọn jà. Èṣù wá padà wá, àwọn ará àdúgbò yẹn wọ́n gather about, wọ́n bá wọn parí ìjà. Èṣù náà wá padà pé ẹ̀yin ó wá ṣí fìlà pé kí lẹ̀ ń jà fún? Fìlà kan ní òun dé, fìlà kan dẹ̀ níyì, ẹ̀yin méjèèjì lẹ right, ẹ̀yin méjèèjì lẹ dẹ̀ wrong. But mí pé based on your perspective, ibi tó rí mọ́ ló fi ń sọ̀rọ̀ dé, ibi tí wọ́n náà rí mọ́. So but níjọ́ míì ẹ máa wo nǹkan holistically, so ìyẹn náà ń pè ní the concept of two truth. Ìyẹn ni gangan ní tibitire èjìwapọ̀. Ìyẹn náà sọ pé atom pé one substance ni, but kí ló ń ṣe ó manifest rẹ̀ in twos. Bí Ifá bó ṣe ń jẹ́ pé Ifá kan ni, but ó manifest in two, tó fi ní ẹsẹ̀ méjì, tó fi ní 2 markings. Wọ́n wá ń combine mọ́ra wọn. The same thing, the same concept yẹn náà ni iná ń pè ní atom, which is atom. Ìyẹn pé atom ó ní two sides, negative and positive, tó jẹ́ pé ó keep a balanced. Nǹkan tí story yẹn tó wà all about yẹn. But myth yẹn ó ló evolve sí natural philosophy tí màmá wa Sophie Olúwọlé tó ń pè ní complementary dualism, which is Niels Bohr, contemporary Einstein, ó pè ní complementarity nínú ìwé ẹ̀. Ìgbà tó lọ give speech yẹn ní Denmark, tí àwọn heavyweight Western European scholars wọ́n fi ṣe ẹ̀, wọ́n ní ó ti di metaphysician, kò ṣe physicist mọ́, pé kí ló ń sọ nípa complementarity. Òun ló kọ́ sọ fún ẹ pé complementarity òun ni foundation, bedrock all the quantum processes. But àwọn ò understand ẹ̀ nígbà yẹn, because Newton làwọn ṣì ń follow. Later on wọ́n ṣe wà àgbà tí wọ́n dé quantum level, wọ́n á ṣe pé okay, nínú quantum level everything is probabilistic, nothing is certain, nothing is definite. So tí babaláwo bá mú kíní yẹn dání, ọ̀pẹ̀lẹ̀ yẹn, tí babaláwo yẹn lè sọ pé báyìí odù tó máa jáde ní, ìyẹn ni pé reality is probabilistic, reality is not deterministic. Until tíyàn bá tó slam ẹ̀, until tíyàn bá tó observe, ìgbà yẹn ni reality máa wà fixed. So observation nínú mainstream physics òun ló ń create reality. So ẹ wo from a story nípa èṣù tó dé fìlà méjì, wọ́n evolve story yẹn into natural philosophy tibitire èjìwapọ̀. Gbogbo Ifá dẹ̀ ní the process of Ifá divination system orí natural philosophy yẹn ló dá yẹn lórí. Ifá is a system, so that technological system tí wọ́n develop yẹn orí philosophy tibitire èjìwapọ̀ yẹn náà gbélé lórí.
philosophy yẹn ó dẹ̀ evolve from the concept of two truths. Kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ni philosophy yẹn wà, ó wà ní China náà, ó wà ní Egypt, ibẹ̀ ni concept of atom ló ti jáde. Concept of atom, which is one substance, òun ni wọ́n test, àwọn ni wọ́n sọ pé okay, ni òun ló evolve to the theory of proton and electron, pé atom only two elements. So it's the same, that dualistic concept. That is why tó jẹ́ pé nílẹ̀ Yorùbá àwọn ìbejì wọ́n ṣe pàtàkì nílẹ̀ Yorùbá, because a máa ń venerate àwọn ìbejì because they are like pseudo òrìṣà, nítorí pé wọ́n embody, wọ́n personify that philosophy tìbítìrì ìjìwapọ̀ in human form. Àwọn ló wọ́n personify. So because of that, we regard àwọn ìbejì as pseudo òrìṣà tá máa ń venerate wọn. So everything is connected. So nínú Yorùbá system, Yorùbá myth, Yorùbá philosophy, anything tó wà nínú tí even àwọn Yorùbá sayings wọ́n wà superficial, they are deep. Gbogbo àwọn sayings nílẹ̀ Yorùbá deep things ni. So bí ó ṣe wà nìyẹn. So knowledge evolution yẹn ó ṣe pàtàkì. Tí èèyàn bá ti understand pé gbogbo ìmọ̀ environment yẹn ló ti wá, ló ti evolve, then ó máa wà easy fún yín láti lè reconstruct knowledge. Pé okay, philosophy only the second to the last stage of knowledge. From philosophy ló wá bọ́ sí science and technology. So ẹni tí philosophy, àwọn èèyàn tí philosophy wọn tó bá ti wà underdeveloped, obviously science wọn àti technology wọn náà máa wà underdeveloped. Nǹkan táwọn èèyàn wà understand tá fi sọ pé gbogbo stages mo sọ yẹn bí knowledge ṣe máa evolve, ìyẹn náà ń pè ní ìṣẹ̀ṣe àwọn èèyàn. So ìròyìn nílẹ̀ tí wọ́n tá ti dá ìṣẹ̀ṣe wa nù, àwa sọ pé a fẹ́ develop technologically. Wọ́n ò mọ̀ pé gbogbo even ní Western Europe, that's why ṣe bá rí ní Western Europe most àwọn scholars wọn àwọn Jesuits ni wọ́n. A lot of them are Catholic priests, because there's a connection between your spiritual philosophy, moral philosophy, and natural philosophy. Gbogbo yẹn wọ́n are connected. Àwọn Leibniz, man tí ó lo binary code tí wọ́n borrow nínú Ifá yẹn tó fi develop binary code theory. Òun ló wà lára àwọn tó òun náà develop calculus. Ó develop òun náà ń sọ pa one substance. If there is one substance in the universe, àwọn ẹlòmíín pé one substance yẹn wọ́n ń pè ní God. Ó ní root monism tí àwọn Turks wọ́n ń jà sí pẹ̀lú àwọn Romans. So that myth ó di philosophy, heavy philosophy tí wọ́n debate in Western Europe, ó ló evolve into the whole concept of atom, complementarity, the concept of two, because everything is base two, because that's the last base of all the bases of number. That's why every computer will understand decimal. Anything that for computer, we might break it into ifani. We might break it into zeros and one binary. And in got tify them by kí wọ́n tó ṣe computer, kí wọ́n tó ṣe internet. Now ancestors what he mọ̀ pé the base of all bases of number is base 2, is binary, is ifá. Tó lè ń lò, tó fi make predictions, tó fi ṣe so many great things. Òun dẹ̀ ò ní wọ́n build computer lé lórí, which is base 2. Computer won't understand anything other than base 2, because that's the language of nature. So yeah, so bí ìwé yẹn ṣe rí nìyẹn, 10 chapters only. Then I went into a decision-making process. Bí
because that's the purpose of ìdáfá. Èèyàn ń dáfá láti optimize decision making process èèyàn. So gbogbo thoughts tó wà ní mind wa, energy méjì ló máa ń carry, energy ire, energy ibi, again binary. Tí everything lies about to do or not to do. Ibẹ̀ àwọn nínú economics wọ́n ń pè ní opportunity cost, alternative forgone. Now, to do or not to do. So gbogbo thinking tó tá bá fẹ́ ṣe, tá bá fẹ́ make any decision, is always to do and not to do. Even outcome decision wa is that outcome ẹ̀ wà fruitful àbí kò wà fruitful, ó wà positive or ó wà negative. Tí n bá fẹ́ invest nísìnyí, màá kọ́kọ́ ronú pé should I invest in Google? Okay, mo invest ní Google. Ṣé mo make owó ńbẹ̀ àbí mi make owó? Ṣé mo lose the investment àbí mo gain? So everything is binary. So now gbogbo àwọn thoughts yẹn sìn ó wà ní mind wa until tí o bá tó act on something ní thought yẹn ló máa wá manifest báyìí lèèyàn máa wá rí na àwọn other observers níta máa rí. Now wọ́n ní bàbá wa Èṣù, àwọn ní governor crossroad. Kí ló máa ń ṣẹlẹ̀ ní crossroad? Crossroad is the point tí èèyàn ti máa make a decision. You make decision at the crossroad. That's why they pé if Èṣù ó ṣe pàtàkì sí ṣẹ̀ṣe àti Ifá dídá, because anything that has to do with decision making, Èṣù ló wà ńbẹ̀. Even ọkùnrin Ifá, orí Èṣù ló wà ńbẹ̀. Èṣù dẹ̀ ní àtọ̀rúnmìlà best friends wọn, ó nídìí tó fi jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé tí o bá fẹ́ make decision, you need information. Ta ló provide information? Ifá. Ta ni bàbá Ifá? Ọ̀rúnmìlà. Èṣù ní ó ní governor crossroad. O gbọ́dọ̀ lọ energy yẹn ní crossroad ibi tí point wà tí make decision. Èṣù ló ń guide bẹ̀. Why tó yẹ pé Èṣù ló ń guide bẹ̀ ni pé ṣé wọ́n pé tó bá fẹ́ make decision sin, ẹ máa choose decision tẹ ẹ máa choose, ẹ máa make one choice because two sides ló ní. It's either you want to do it or you don't want to do it. Tí èèyàn bá ṣe nǹkan, right? Tí èèyàn bá decide láti má ṣe nǹkan, báwo ni èèyàn ṣe mọ̀ pé nǹkan tí èèyàn ò ṣe yẹn, tí èèyàn bá ṣe, báwo ni èèyàn ṣe mọ̀ pé kò ní wà fruitful? Like báwo ni èèyàn ṣe mọ̀ pé opportunity cost, which is the alternative forgone, báwo ni èèyàn ṣe mọ̀ pé kò kí ń, but because Èṣù energy yẹn ó ní power láti ó mọ decision tẹ make, ó ti mọ outcome ẹ̀. Decision tẹ make ó mọ outcome ẹ̀. Ó máa bá yín reconcile the two. Ó máa ń ní reconciler ni, ó máa ń reconcile information ni, because ó lè loop through decision that's made and the alternative forgone. Ó máa bá yín reconcile, ó máa bá yín optimize decision making process. That's why pé Èṣù àti bàbá Ọ̀rúnmìlà, they are best friends. So there are so many things, àwọn stories ilẹ̀ Yorùbá, wọ́n wà superficial, wọ́n kàn recite àwọn stories yẹn ká kàn recite story lásán. No, àwọn stories yẹn deep. So bí ìwé yẹn ṣe lọ nìyẹn. There's another book tí mo ń work on. Hopefully I'll finish that next year. It's a story book fún àwọn ọmọdé. Ìyẹn bí ṣe mọ̀ creation story. Ṣé bá àwọn Greek wọ́n ṣe ní àwọn story books fún àwọn ọmọdé wọn. Àwọn àgbàlagbà náà lè kà ó. Nípa àwọn Greek myths, nípa àwọn Jupiter, èmi làwọn Zeus, Athena, gbogbo àwọn yẹn. So mi náà fẹ́ create something like that for children tí máa illustrate it. Story so máa wà very kind of light and romantic. Bí relationship wà láàrin Ọ̀ṣun. So each àwọn ìmọ̀lẹ̀ yẹn máa develop wọn. Máa sọ relationship tó wà pẹ̀lú bí Ọ̀ṣun ń sìn àti Ṣàngó, ìyá wa Ọya pẹ̀lú Ògún, gba nǹkan máa yẹn. So màá jẹ́ kó wà fun because kò lè jẹ́ nǹkan tó serious because àwọn ọmọdé ló wà. But ó máa wà helpful to them. Àgbàlagbà míì gan kò mọ̀ nípa creation story
ilẹ̀ Yorùbá kò mọ̀ báwọn irúnmọlẹ̀ wọ́n ṣe rọ̀ wá so gbogbo àwọn kíní yẹn ni mo describe síbẹ̀. So hopefully I'll finish that also next year, and then I'm bóyá in the future I'm gonna adapt some of them into movies. Imagine a movie tó yẹ pé me and a friend of mine were watching this movie nípa àwọn bíi àwọn avatars oríṣiríṣi, wọ́n ní àwọn vampires, this and that. Àmọ́ àwọn wípé okay, imagine kíyàn write a script about àwọn oníṣẹ̀ṣe in general, like àwọn ìmọ̀lẹ̀, and then àwọn olórìṣà, àwọn oníṣègùn, àwọn adáhunṣe, àti àwọn onífá kan rọ̀ wá, kan wá máa interact pẹ̀lú ara wọn, kíyàn kọ story around relationship wọn ní. I think that would be something. Bóyá they're trying to reach a kingdom, and then that kingdom you need a crown, but nǹkan tí wọ́n really need gangan, àwọn ń jà fún crown, wọn mọ̀ pé ìwà, like good character, ló máa gbá wọn dé kingdom yẹn. So kíyàn dẹ̀ èèyàn lè jẹ́ bóyá bí 2-hour movie or like a series tí wọ́n interact, tí máa wà entertaining and stuff like that. Is it going to be fiction or realistic? Yeah, fiction. Friction. So irú àwọn yẹn máa need àwọn tó lè kọ fictional stories. So it just be àwọn onífá, oníṣègùn, adáhunṣe, àtàwọn olórìṣà. So gbogbo wọn dẹ̀ wọ́n ń ṣe ilé ayé wọn, àwọn míì cooperate, àwọn míì wọ́n bára wọn jà. Ó máa wà dramatic, So ṣe káwọn Gen Z, àwọn the kids, they love stuff like that. You only should go in form of anime, like like animation. Ajebi Yoruba animation. AI story, AI mo ti fẹ́ kọ́. Only because with AI ẹ lè wà ní. Tí bá ríyàn tó fẹ́ kọ́ mi, á kàn máa fi ṣe ẹ lè wà nínú bedroom ni. Because right now, with AI, the future is, and if AI produce movie, see, 2-hour movie, to help AI need throughout. Well, in the next maybe 5 years. Yeah. My father, ẹjọ́. Mo ní ẹjọ́ ṣe àti ní kọ́. No, mo gbọ́ yín. Okay. Ẹjọ́ ṣe lè bá mi get ẹni tó lè bá mi ṣe àwọn story ànábì yìí pẹ̀lú Aisha àti Zainab àti Afsa. I want to foot the bill. Àti ẹ̀ ní ìdẹ̀. I'm not joking. I'm not joking. I want it for my birthday gift. A lè fi Aisha wọn yẹn. Yeah, ẹjọ́ ta ló lè ṣe. You can buy sọ̀rọ̀ back end. Yeah, no, there's a friend of mine, there's a website pé àwọn AI, èmi ti ẹ̀ wá ọ̀tún máa. Ìjọsẹ̀ dúró ná jàre. There's a website tó yẹ pé ẹ lè hire èèyàn láti ṣe anything. Oh, good. Anything ẹ wá fẹ́. Yeah. Ẹ máa fi job yẹn síbẹ̀. Ọ̀tọ̀ fẹ́ jẹ́ kó nítorí ṣe. Ó dẹ̀ máa gbowó ẹ̀, ó dẹ̀ máa bá yín ṣe. Ó máa fún yín náà samples kó ti ṣe previously. Oh, good. Yeah, good stuff. I think we should be at that stage by now. Bí àwọn aya yẹn ṣe ń jáde, bó ṣe ń sọ̀kalẹ̀. Ẹ̀kọ́ àwọn ká so that àwọn Gen Z máa rí wò. Our open videos, you need to create like a platform on YouTube. To mama upload lé lórí. Ó yé yín ìyá mi. A ní platform àwọn èèyàn kan tí follow wa ni. Tó bá ti rí nǹkan mama wò ń bẹ tó mama interest wọn mama lọ bẹ. But YouTube yẹn náà ó ń try. At least ó sì gbéra ju Facebook mi lọ. Ẹ ṣé bàbá fada rẹ̀. Àwọn èèyàn ti ń subscribe sí YouTube yẹn.
kọ́ ẹ̀ pé èèyàn nídìí streaming ẹ wò ó ṣe máa ṣe díẹ̀díẹ̀. Ìgbà tí mo dẹ̀ rí òun fún mi níbi tí ní ó dáràn. mo ní rárá mi nídìí tó nísìnyí báyìí èèyàn nídìí Iṣẹ́ èèyàn ń ṣe èèyàn náà kan. tó pọ̀ tí èèyàn máa Èèyàn ṣiṣẹ́. ó yẹ káwọn team kan máa handle bẹ́ẹ̀ yẹn. Àti ẹ̀ need àwọn tó máa sọ pé àwọn jẹ́ kíní time tá a need wọn lélẹ̀ cause kọ́ máa bá wa ṣe àwọn ẹ wo ilé tí òrìṣà kí lorúkọ bọ̀bọ̀ ẹ̀ òrìṣà náà kí lorúkọ Mention bọ̀bọ̀ name. ẹ̀ Don't mention name. no kíní ni òrìṣà like wọ́n ṣáà máa ṣe fídíò títí ẹ̀ tún wọ nǹkan tóun náà ń ṣe so we still need other people in other department in other kíní ìyẹn nǹkan tó ń kọ́ máa ń ṣe ó kàn máa ń reply fídíò àwọn onírọ̀ kíní ẹ wo ilé tí akéde Oòduà náà ṣe kó reply àwọn onírọ̀ kó straight àwọn kíní wọn different department ta need àwọn èèyàn ó yá pa irú àwọn tó lè máa ṣe cartoon àwọn nǹkan tí à ń gbé jáde tá lè máa sọ Yorùbá ó yá dìde kúrò ńbẹ̀ yẹn ìwọ ó yá gbégi lámọ lórí lọ́jọ́ ilé wọn èmi ànábì èmi ló rán ẹ Allah ló bá mi sọ subhana wahala ó yá a need ẹ àwọn èèyàn tó máa ń béèrè how can we support those are another way for you to support ẹ̀yin tẹ́ bá ti mo tiẹ̀ fẹ́ èmi tiẹ̀ fẹ́ kọ́ mo sì ń wo èèyàn tó máa kọ́ mi tí wọ́n ní là mí lówó ni ìfihàn tí bá ti wá èèyàn tó máa kọ́ mi online bọ̀ tó bá dẹ̀ padà jẹ́ pé mi ìríyàn tó máa kọ́ mi máa lọ kọ́ ní ti olówó yẹn bọ̀ mo ti download àwọn app yẹn tí mo ń try láti practice tí bá jókòó tì gan-an èèyàn lè mọ̀ ẹ́ ṣe gan. Iṣẹ́ ni ò jẹ́ kí n ráyè lẹ́nujọ́ mẹ́ta ìbọn. I really want that mo fẹ́ tó máa sọ Yorùbá, you know. With the other one tó máa ń play ó dẹ̀ ń pàṣẹ òrìṣà ló máa ń play ẹ̀ ń gbà yẹn. Àṣẹ òrìṣà paná ojú kan. He has no time for the movement again. That's his business. Ìgbà wọn dẹ̀ ti ń play kárí kíní ẹ̀ náà kàn máa ń play tó ń play fún alẹ́ everyday àwọn èèyàn á máa wò ó. Akọ wọn ti pọ̀ wọ́n ti lajú so. Bàbá àsìbò náà láì ló lé wọn wọlé lọ́jọ́ yẹn torí wọ́n ti ń ṣí bàtà àsìbò náà láì dé bá àsìbò náà láì gbèdì wọn lọ ni bàtà àsìbò náà láì sì gbèdì lọ báyìí wọn ò tún gbèdì wọn padà. Èmi àtọmọ ọba lórí black app yìí ẹ̀sùn wa mú mi ṣe.